Dárúkọ olórin márùn-ún tí ó jẹ́ ọmọ Ìbàdàn. Màláíkà, Sefiu Àlàó. Ẹ dárúkọ yín fún ara mi. Orúkọ mi ni Moses Fúnmiláyọ̀. Ẹ láǹfààní láti mú ìbéèrè mẹ́ta nínú akoto tó wà níwájú yín. Tí ẹ bá sì ní àǹfààní láti gba mẹ́tẹ̀ẹ̀ta, ẹ mú ká wà nílẹ̀ fún yín. Ẹ mú ìbéèrè. Dárúkọ olórin márùn-ún tí ó jẹ́ ọmọ Ìbàdàn. Saheed Òṣùpá, Táyé Kọ́rẹ́nsì, Màláíkà, Sefiu Àlàó, Oko Ẹyọkọ. Àtàwẹ́wẹ́. Ìbéèrè kejì. Sọ nǹkan mẹ́ta tí Yorùbá fi máa ń wúre. Àkọ́kọ́, ọtí. Ẹ̀kejì, obì. Ẹ̀kẹta, orógbó. Ìbéèrè kẹta. Kí ni Yorùbá máa ń pè ní kà? Àwọn ilé ìjọ́un tí wọ́n kọ́ wọnú ara wọn. Àwọn ilé ìjọ́un, àwọn ilé jọ̀hún tí wọ́n kọ́ tó wọnú ara wọn. Ẹ láǹfààní láti pàdé wa ní abala àdúgbò láti fi lè gba ìbéèrè lẹ́ẹ̀ka. Okay.